Get out of you! Get out! I said one here! I said one! Get out! I said one here like that! Bloody fool! Come on, man, get down here. Come on, get down here. Màá mẹ́jọ pé mo pàyà láyà ẹ̀. Mo sì yọ láyà ẹ̀ jẹ. Ọ̀rọ̀ ṣe. Yàrá jẹ́ ò ní dà. So ìwọ ni ààrẹ òyà tó purọ́ fún mi pé tó mi ni kí ló fẹ́ kí n ṣe ń sìn. ṣé ká ló sọ pé mi ò ní wà nígbà ayò ṣé máa wá. Of course mi ò ní wá o ò ṣe é létí fún mi tó wàá fi deserve pé kí n wá o ò níwà ní kankan wàá máa pọ́n wọ́n kíá. Ọlọ́run ọmọ tó ti forí kó jábìn tó ti forí kó kínní tó wá ń fira ẹ̀ ṣe wàhálà. Sẹ́mi náà ni. Láti Èrèàjí police station. Yes, kí ni kí n ṣe fún yín? You are under arrest. Kí ni mo ṣe? Tó bá dàbọ̀ wá. Ṣé mi ni mo gun láyà ni? Àbí mi ni mo gun lórí? Yeah, move. Move. Ah, you won't get away with this. Move. O ní ṣégbé. Ọlọ́run. Ewu ló pín ìrìnàjò àgbèrè. Kágbédúdú gbé kó pa. Yáà ṣẹ́ẹ̀tì pa ọmọ ẹlẹ́rù mi kí ló ṣẹlẹ̀? Jókòó yá ká sọ̀rọ̀. Ilé ìjókòó ohun tí mo bá wá ju jókòó lọ. Kí ni yẹn kí ni kò tó bá?
ẹ wò ó ti ṣẹlẹ̀ o wọn ò rí nǹkan oṣù mi láti bí oṣù kan àbọ̀ mo sì ti béèrè láwọn àtàjọ ń gbélé wọn ni mo ti lóyún ni. o ti lóyún. ìwà ṣeun bẹ́ẹ̀ yọ o àsọkalẹ̀ àǹfààní ṣé ẹni tó wá lóyún yẹn fún yẹn ṣé ó gbà ṣé yẹn ọ̀yàn gidi ló lówó lọ́wọ́ dáadáa. ta mo tún fẹ́ lóyún fún ẹ̀yin náà mo lóyún fún. èmi ṣẹ̀rì mo trust ẹ o ò lè lóyún fún mi o ò lè lóyún fún mi ṣé ẹni ẹ gbà serious. ẹ̀yin ìsáradá ẹ̀yin mo lóyún fún ẹ̀yin kọ́ lẹ pọ́n mi síbẹ̀ ni. èmi. ẹ̀yin. wo sórí mi ìfẹ́ kí àwọn kọ́sọ́mà kan wọlé kí wọ́n bẹ́ẹ̀ bí tó wà yìí mi ìdè fẹ́ wàhálà rárá so mo ń wẹ ìbọn fún. ibi ni wọ́n kù sí ilé ìbòde rárá pọ́n síbẹ̀ tó wà ní ìbòde o. wo máìkì wí stẹ́pà mi lórí ẹ o jẹ́ kí n wọlé sí kí n fún ẹ lówó kó lọ ṣe dànù. ó ń ṣe ọmọdé náà. ilé ìsẹ́yìn ti fẹ́ kú ẹ̀rí ìlàbí ìbòde wọn kí n bíyàn o ilé ìsẹ́yìn o. ṣẹ́rí nígbà tó sọ nísìnyí pé o ò ní lè ṣe oyún nísìn kí ni nǹkan tó fẹ́ ká ṣe. ìbí ni káàsì kò mọ̀ rẹ̀ pẹ̀tẹ̀ káwọn ẹ̀gbọ́n mi ó pèsè fún àlàó gan wa. ẹ gbà mí o ti imagine bí kò mọ ìṣe fẹ́ rí wàláì wọ́n ń tàn ẹ́ ó tọ́ ni sórí mo yẹn wé yẹn inú bí mi o mo fi Ọlọ́run ọba mo fi ṣẹlẹ́rìí wàláì fún wọn bí láì láti yá wa tí o bá bí ọmọ yẹn mo fi ń dẹ lójú wípé last born lè bàbá ẹ ni last born lẹ́yìn Ọlọ́run bá gbọ́. ẹ̀sìn pariwo lásìbọ̀nù ẹ fẹ́ kí ìyá mi ó pa mí ni. wo nǹkan mẹ́ta ni mo fẹ́ kó obìnrin bá mi sọ o nǹkan mẹ́ta àkọ́kọ́ òun ní tó ń bá mi sọ ń sìn pé ìwọ lóyún obìnrin tèmi àti ẹ̀ tí àbá ní àdéhùn pé kó lóyún tó bá bá mi sọ pé òun lóyún mo lè ṣe léṣe òótọ́ mo sọ fún yẹn nǹkan kejì òun ní pé kó obìnrin máa sọ fún mi pé hello Kọ́lá kọ́lé tìjọ́ tó rọ lọ́hùn send me the chat card mo lè pa wo mo lè má tó dé kí n má rí obìnrin yẹn mọ́. ìgbà tí mo ti máa lo fóònù. wàhálà tiẹ̀ nìyẹn ṣé wàá rí nǹkan kẹta mo hate ẹ̀ burúkú kóbìnrin máa bá mi sọ òun ti díù kébè mú òun wá ìfẹ́ gbọ́n ó máa ń bí mi inú má dẹ̀ kí n bì tó ṣé onípo yín bá mi sọ inú ń bí mi kó bọ́ stáàsì. ẹ wo ẹlẹ́yà kùránì fún mi ẹ̀ra ẹlẹ́yà kàrà fún mi ẹ̀ra ẹ̀sìlẹ́yà bèbí omi tẹ́nì bí ọ̀hún fún mi ẹ̀ra ẹ̀wà níbodè ìsìfẹ́ gbogbo yìí ẹgbóyún inú mi ni o. mo fẹ́ káwọn kó sọ́mọ́ abẹ́ mi kó bẹ̀rẹ̀ sọ pé bí a kìíní kan. ẹ̀fẹ́ gbọ́dọ̀ tó sọ ẹlẹ́dàá ti àdá fẹ́mi ẹlẹ́dàá tèmi á sún àmà wẹ̀ kẹ́lẹ́dàá tèmi àfi àjẹ́ ẹlẹ́dàá tèmi kò pọ́síbù àbúrò dáadáa wọ́n làwọn obìnrin máa ń sọ yìí ọmọ ẹlẹ́dàá tí wọ́n fi àjọ ọkùnrin ẹlẹ́dàá ọkùnrin á wò akọ̀nà gẹ̀rẹ̀ á sùn rí bàjẹ́ jẹ́ tó bẹ́ẹ̀ bí. ewu ló pín ìrìnàjò àgbèrè. Túndé ó ṣe gan-an mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. I'm very very grateful. Well, Ayọ̀ o ní láti dúpẹ́ ọ̀rẹ́ ni wá business partners dẹ̀ tún ni wá so o ní láti dúpẹ́ àmọ́ ṣá o tó bá yẹ pé kò ń ṣe bí a ṣe rìn yẹn wọn pípẹ́ wọn máa fìyà jẹ gan ọ̀lẹ̀ tún ní fiẹ́lẹ̀. Ọlọ́run náà ló sọ bẹ́ẹ̀ ṣé bí tí ó bá ṣe bẹ́ẹ̀ pẹ̀lẹ́ kẹ́ tó dé gan kọ́ ìyà táwọn pípú yẹn fi jẹ mí ìyà tán fi jẹ mí òun ló ń lọ lọ́ọ̀kan yẹn. wọ́n fi ìyà jẹ mí mímọ̀ pé bẹ́ẹ̀ ni prison ṣe rí fún pé mo tiẹ̀ tún ṣe mo tún dirun mi lásán ó ní nǹkan lọ́ fojú mi rí. ṣorí ara kan tó máa ń sọ fún ẹ lílé gbóbìnrin dúdú pupa kò sí bóbìnrin ṣe lè kéré tó gbogbo wọn ló ronú o ní láti change gan o need láti change. máa change. láti change. mo tiẹ̀ ti change béèyàn bá sọ fún mi Ọlọ́run kan ti sọ fún mi to change. láti change èmi tí mo lọ sí restaurant nìyẹn ṣé wàá pàdé mi lálẹ́.